ori fun la la pele omo ni sabi opara ori fun mi loro omo odi okiti efa odi bodo gbedo ya mi yala yala so ti eja lenu oja te wu ko nsa we eyan nikan la ni kini wa dun lati wa se afihan iya loja tutun ta sese yi Eru le ko se mo mo le ko se ru da ko le pe da je da na da je gbogbo ni do lo fun da je da na o n lo se ah be se ogun na fun da ra fun da ra o na ra bi cha se won ni ki in compliment ki ni ngele won ni aso ja temi ma ti ya sa wa ti bere lowo eleri ipin you make me fa ah ja back in four Ajani won pede ya loja ni ah ebi ti o je ko ni ma je ko le je ko mo kun se omo de kan ma da na ko ni ki to mo je egbe mo jo e sa nu won won ja tete won so o so won ah ah e ni oja ipe to pe e ti loja ni today, I see the sunshine, and mama called me, you say my child's right.